tracer, bom tracer. Oh, bom tracer, why? One chance.
de bia wa sasa na wa fi bo e fa o
bó ṣe sílẹ̀. Àwọn kàpítì máa ṣe é ṣe. Àṣìbò wọn bí bọ́ àwọn ojú ìṣòro fún. Wọ́n ha wọ́n ṣe tó máa kọjá dẹ̀. Ọ̀bẹ yẹn náà adìẹ ló dẹ́kun. Àwọn fúlásọ bẹ ọbẹ yẹn. What a ball! What a ball! What a ball! Àṣìbò ọbẹ ṣe kú ọba àbúkọ yẹn.
Somewhere short, so you one of them. Oh, we are over farmers. That's it. I go to